Oludande kan soso ti Olorun baba yan lati fi alaafia fun gbogbo eda lori ile aye ni Jesu. Iwọn ba eyan lo mọ bẹ koda to fi dori awa onigbagbọ bibeli eyi lo mu kọpọ omo re ti alaafia latọwọ ijọba aye leyi ti won o si le ri a o tun gbọ otitọ ninu ipago apapọ lododun ti pejọpọ nire tun kede pada wa Kristi lekeji Christ Second Coming Gospel Assembly lagbaye to n takori ipada wa Kristi fun idande gbogbo eda.